N ò sí nílé, ẹ̀ ń ṣàpérò, ẹ̀ ń janu lásán. Mo wà lájò, ẹ̀ ń gbìmọ̀ràn, ìmọ̀ràn yín ò lè jọ. Ó dọjọ́ tí mo bá dé kí ẹ tó rọ́wọ́ họrí irọ́ kọ́. Àfìgbà tí mo bá tàjòdè kí ẹ tó réré ìmọ̀ràn tí ẹ gbà lẹ́ẹ̀kan. Ẹni tó bá ṣagídí nínú yín dandan yóò forí gbá fapádá. Ẹ ò bá ṣàròyé àṣejù, ẹ̀wọ̀n lẹ́ ó sùn lẹ́yìn gbogbo atótónu. Agbẹjọ́rò tí ẹ mọ̀ jẹ́yìnjẹ́yìn ló ń yọ ọ́ lẹ́nu. Ó dọjọ́ tí ẹ bá wá mi rí kí ẹ tó lẹ́bi lára ọ̀rẹ́ òun pẹ̀lú yè kan. Nítorí olówó ní lára ìran òtòṣì ò lẹ́nì kankan. Èmi ò rẹ́ni bólóṣì pín múlẹ̀ rí. Òṣì ní ń jẹ́ ta ní mọ̀ ń rí. Ṣé bí ẹ mọ̀ pówó ní ń jẹ́ mo bá a tan. Adániwáyé á jẹ́ kí olówó lọ́wọ́. Ọba òkè òní jẹ́ oními lọ́rùn ọ̀rẹ́ mi. Èmi ni owó. Owó lorúkọ mi. Pè mí kí o kánu kò. Owó. Ǹjẹ́ mo wí tó níná bí orin ọ̀rẹ́ mi. Kádániwáyé ó jẹ́ ìrìn tuntun wí bó bá di lọ́la. Àmọ́ nítorí ọ̀rọ̀ onílé ẹ jẹ́ ń sáré forin ṣàdúrà kan. Ẹkún ní ń pọ́n wọn lójú, òṣì ní ń pọ́n wọn láṣọ. Ìwọ tó ṣàmì ọ̀rọ̀ yìí ń lo lórin àdúrà tí mo ṣe. Gbogbo wa pátá a ò ní fojú sunkún, a ò ní fòṣì lògbà. Ẹ pẹ́ mọ̀ ń mọ́kọ́ ta ló wà nínú ọgbà náà báwo. Èmi lọmọ tẹ́ ẹ ní mo dúdú, tí mo ní mo fi dúdú jọ yín. Mo fi pupa jọ̀ṣọ̀lá Adélékè ọjẹ́ ìbò tó kọ pélé. Tí pélé ń dán mọ̀ràn ìmọ̀ràn ìmìnì jọ̀jọ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Àmọ́ bá a ti páàrí láàwí. Èmi la kéwì àgbáyé akẹ́kọ̀ọ́ akọ́kà níbẹ̀ ń. Sherifdeen Babátúndé ọmọ baba lójú ogun ni. Ìkànnì mímọ́ olókùn ọlà kí n kúyà ọmọ níkù ariwo yọkọ̀tọ̀ níkùn àjìfà. Èmi lọmọ olókùn iṣẹ́ ọ̀yọ́. Èyí tí o gbọ́dọ̀ bá tí ìbànú bí.